balẹ balẹ ni girigiji gbagbo bokun ba pon awon kokoko so won agbalẹ iba e je bi ba mi o se loni o alara mojuba ajero mojuba o eyin to laye modunde o ore wa ogun owo mo ni mo fe se so pe mo fe bugije inu gbe lo mu wa yi o so pe fe bugije ngba o na lo ni bugije e wo je ori re ojo melo loku na to fi nawo ga baba wa so wo ohun fun o je fi mi le ko je nsise mi ara ma se o omo yin arugbo ojo mo mu wa o oni osi taun lojo aro alariya o la arugbo ojo alariya arugbo ojo oni ya je hun laaro o tun je hun losan o je nro le papa amojo ale re o fe fi ni aje lowo edakun mo fe ke fun laje ki le ro pe yo se eyin alawiroko eyin alawirodo e gbo ki le fe gba lowo re ti o fi raje je hun lojo ale re o lo n fe lowo e mo ni fe re gan o owo gba topo lowo re se won ti saro ni o le gbo n tan wi iwo ba won aye mule mi mo ba won aye mule o le gbo wo awon aye ni n wi fun opo odo lowo odo lola won lawon se ta ti ran o lowo nkan meji na lawon gba o fun ni apere sawama meji apere sawama awon lo ma le na je sawama o bi oladia wugot iyan o 22 o si fi furigi kekere kan ku furigi ti ma mu nkan tutu e ti ye mi ma wa ko alandia 21 ohun ma ti ko inu furigi re di iyo ti tutu be a di si ru male para de bodi awon ru male yin para o leyin eyin won sa ti tan o wa ri keji to lawon ogba awon ru male lawon fe ku inu igbo ta wa wọn làwọn fẹẹ bọ sígboro. ẹ wọn máa ń lọ ọkọ sẹni ọ dá wọn dúró. ìwọ lọ sọ pé àwọn fẹẹ kọ bá wọn wálé. èmi nira lẹ fún un mọlẹ. lọ́wọ́ jẹ pé èmi lówó lọ́wọ́ ṣé màá wá sóògùn owó kọjọ ń páwọn ọrùn mọlẹ ẹyin gbádùn. ẹ bá ń sọ fún ọ pé mo ní wọn di owó wọn mú wo wọn ṣe o. ọ̀dà òkú palẹ̀ mọ́ wèrè o. èmi ìdíwọ́. gbogbo ẹni tó bá ti bá rú mọlẹ sọrọ owó tó lóun ò ṣe mọ yá ya wèrè kẹyìn ni. bẹẹni mọlẹ ìṣe rí kìí ṣe pé bọyá mo mí yẹn pàṣẹ àmọ èmi gangan olówó ilẹ ńbọ lè ti fẹ owó tá a fún mọ ìrànlẹ fún mọlẹ ìgbà mo fọwọ́ sí bá ìrànlẹ fún mọlẹ. ẹ̀mọ́ ìjàyà kìí ṣe ilẹ̀ tó wọ́n ilẹ̀ tí ń ta lówó pọ̀ kú ni. ọ̀dà ńbọ ni wọ̀ wá mọ̀ nítorí ọlọ́run. kí n fojú bẹ hàn ọ. ìjìnlẹ̀ ọlọ́pàdà ó yá gbé awo. ibi à ń sọ rèé o. ibi táwọn arúmọlẹ̀ ń tọ́ka sí gangan rèé. ibi táwọn arúmọlẹ̀ fẹ́ gbé rèé. ẹ̀ẹ́wò tí pọ́ǹpì estate. ìyámi wo yàpọ̀tù lọ́wọ́ lọ́ọ̀kan. yàpọ̀tù àbújá rèé. tí mo bá fẹ́ lọ rìn àjò ẹnu kí n kàn kúrò ní ilé ni kí n sì bọ́ bẹ̀ wọn. kí n wọ bàálù kí n wọ bílíìnì. ìwọ lọ fẹ máa gbé bí abìrún mọlẹ kí wọ wọ sọ kó o sì kọ sọ sí ẹpọọtù iṣẹ rẹ já. ohun tí mo wínu. ohun tó wínu. ohun tí mo fẹ́ wí ni pé èmi àtàwọn rúmọlẹ akẹ́kọ̀ọ́ rúmọlẹ ò gbọ́dọ̀ fi rúmọlẹ lẹ. rúmọlẹ ọ̀sà fún mi lówó tó pọ̀ àlọ́. pa kò sí wàhálà má máa pè rúmọlẹ ọgbọ́n ju báyìí náà lọ ṣe gbogbo táyà náà gbọ́dọ̀ ju 1 square meter lọ. ń bo àwọn rúmọlẹ pọ yóò tó búlọ́ọ̀tì kan tán. torí kínni èmi ò lówó tí ń fira ilẹ̀ 1 plot ṣùgbọ́n bóyá ká tún di owó yín múlẹ̀ kan sí o èmi ò fẹ́ gbogbo èyí o. ẹ wá kọ wọn wo tí pọmpì iye tó ń ta square meter rẹ 1,650. 1,650 per square meter. bẹẹni ibi tó sì ní ilẹ̀ sí pọ̀. ó ní ilẹ̀ sí kìtì. ekìtì. ó ní sàbẹ̀kúta. àbẹ̀òkúta. ó ní sílọrin. ìrẹ́ ni o. àmọ́ èmi ń tèmi o. ìbí rẹ̀ ṣàǹfẹ̀. kìyàmì yìí lè. kò ní bí ìbàdàn náà. ọdún ìbàdàn. ó ti dáa
ese bi ta ba lati se gbogbo nto ni a se igbo ni kemi o wa gbowo eyin o le se koko ba ni bo ba ti de bi ago mejo ko ma bo ko wa kowo ama ko mu baba re lowo lede baba mi ni o ba n gbowo ni eje re la fi pari gbogbo etutu eje baba se mi le fi pari etutu odaju pa won run mo le yin mo nche fe mo o awon ikan na ni o bere sawa ma ni tun bere you got awon na ni tun fe ile city public estate yemi mele fa gba state o tun wa ni di eje baba mi ba ni isi won mo bi chan fe ya si advice temi o fun yin atirun mo le atan to ni won boya ka ejo fi aye yin fun jesu tori jesu ni kan lona ohun a jesu mo mu ni mo na omo do jesu ko to wa ba mi oda mo ti gbo ire ba jesu to mo na iji lo lopada o wa gbe awo pele gbe wo nikan jo debi ni se wa lo mu debi ni wo duro de jesu to mo na ko wa mu wo nibi iji lo lopada o ya gbe awo ara wa jesu kan lo mu mi debi jesu mo na bi nkan se mi ibi to duro si re o se bayi o ni iji lo lopada o Allah ngwa mo si wa mi nkan so ta mi ah tani baladugo